Alihaku mutakasu hata azurutu mwili makobir. Alini telongu lai ujuju maitabati nze ni tuju walo. La mani jena lati dabitu muna. Eniti ulese nwu eniti keke kakiri. Udabiku muna ribe. Iti u ni keke. Tiengese tiyani. Umu keke kuna tiyama gato muna ribe. Iti ngante nani ri eniti mfiti yani pela lafya. Udabiku muna ribe. Iti mfesi yani. Udabiku muna ni keke. Ujuju mai. Tabati nge ni tuju walo. Yo ma dabi wipi kani kato muna ni. Alini talayi. Olo kadana re ni tuju tumuna lo. Alini tan ujuju mai. La ma re ni tuju walo. Bubu eda to bati wane kon fe ni bubu kaya ipata. Kuma barade ati je bubu ya yi na pata ni o. Oni mato na re ni tun fi oko jomi rin. O dabi kun na ni. Olo oko jomi na ri oni balu. O dabi kun na ni. Shori alini bubu ola yi ipata. Je to ba ni je ko te olorun. Ada ada yi. Ayi ni kana lo pin si. Ojojumo ayi tene ka ba ni wipe o to ohun. Je ko ye pe òun náà táwọn ẹnìkan á mọ jọra wọ́la láyé ni.